Ẹ kú dédé àsìkò yìí, èyí làwọn ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn The Matrix tó jáde lónìí ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọjọ́ 24 oṣù kejìlá ọdún 2024. Ẹniọlá Sálíù lórúkọ mi. Ààrẹ Tinubu ti sọ̀rọ̀ látàrí ipò tí orílẹ̀-èdè yìí wà. Ó ṣàlàyé bó ṣe yanjú ọ̀rọ̀ ètò ìnáwó láì gba kọ́bọ̀ lọ́wọ́ NNPCL. Ó ní kò sí à ń padà sẹ́yìn lórí àtúnṣe òfin owó orí. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo bẹntiróòlù tí ó yọ, ààrẹ ní níṣe là ń jẹ ọjọ́ iwájú wa, ó ní a kàn ń tanra wa jẹ látẹ̀yìnwá ni. Ààrẹ ní òun kò ṣetán láti dín ìṣàkóso òun kù. Ẹgbẹ́ òṣèlú Labour ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìtẹra ẹni pa tó wáyé, ó ní ìjọba àpapọ̀ gbọ́dọ̀ so ṣòkòtò rẹ̀ lé. Ààrẹ Tinubu pè fún ètò tó yẹ láti ọ̀dọ̀ àwọn tó ń ṣètò ìfifúnni yìí. Ó ní òun ti ń fún àwọn ènìyàn ní nǹkan ìrànwọ́ láti ọdún 25 tí kò sì sí awuyewuye kankan rí. Àwọn oníbàárà lórílẹ̀-èdè Togo, Niger àti Benin Republic ń jẹ gbèsè mílíọ̀nù 5.7 owó iná ọba tí wọ́n ń lò ní sáà kẹta sí ìkẹrin ọdún yìí. Àjọ tó ń ṣàmójútó ìpèsè iná ọba ìyẹn Nigerian Electricity Regulatory Commission ló fi eléyìí léde. Ààrẹ Tinubu ti buwọ́lu bílíọ̀nù 75 náírà fún àtúnṣe alágbálúgbú odò bíi 16 ní ìpínlẹ̀ Kano àti ojú ọ̀nà agbègbè apá ìlà oòrùn lórílẹ̀-èdè yìí. Ìjọba àpapọ̀ ti kéde ọjọ́ 25 àti 26 oṣù kejìlá ọdún yìí àti ọjọ́ 1 oṣù kìíní ọdún 2025 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti kó àwọn ọmọ orílẹ̀-èdè yìí 450 tí wọ́n ń dààmú lórílẹ̀-èdè Niger Republic padà wálé. Afurasí tí wọ́n kẹ́fí pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Bello Turji tí wọ́n wọ́ lọ sí ilé-ẹjọ́ ti ní òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Donald Trump ti ní òun yóò ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa rí sí àwọn ìwà tó kù díẹ̀ káàtó láti wọ́gi lé ìwà kí ọkùnrin máa múra bí obìnrin lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ìròyìn eré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù 5 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń jìjàdùn láti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú Kelechi Iheanacho nínú ọjà pàṣípààrọ̀ oṣù kìíní ọdún 2025. Ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn yìí lẹ ó láǹfààní láti jẹ̀gbádùn tẹ́ ẹ bá darapọ̀ tí ẹ sì tẹ̀lé The Matrix lórí Facebook, Instagram, TikTok, YouTube àti X. Àdúrà mọ́mi Balógun ló ṣe ògbùfọ̀ ìròyìn yìí. Ẹniọlá Sálíù lórúkọ mi.